wa ya ja mi lojo ti o kemi nikan ninu sare bi mo ba ranti ku wa ya ja mi bi ba ranti ku ntemi aya o ja mi Allah but that mama sister egbon aburo o se paya olokun ranti ku kaya o ja ko yesu ma la ke jesu ta eyun bo anabi wa muhammad sallallahu alaihi wasallam oro yan tu fun odun 2019 opo rara eranti ku ni ile aye ti ku obe tin ro e fi ile aye fi nira yin la e se ranti ku ke tojun ti gba ba lowo yin loni ke ma tele ti gba gbede bo pe boya igba o gbin kan mi de o to ba ti so ti gba ba lowo re nu igba o yo ma fi wa ti agbara ti aseto ni ko fi ni omo la keje la o fi dina jere o ni ma pe fun o ni ko le se o ni agbara re o ka ona to fi nje onu o si di ah o se peru olohun o fi ipo to fi ni o fi ni omo la keje la won ni teyan ba si o on dariji won beni o nyanyan lodi teyan ba bonu ese kan ko le bonu ekeji o se ranti ku o fe goki o fe lola o fe ro ko fo kini o si fe pa yan lekun jaye o se ranti ku lojo ti ku oni kanu sare